àṣe tún ṣe alámọ̀kẹ́ o àṣe tún ṣe ó ṣọdún èyí náà ó ṣe tẹ̀mí sí àmọ̀kẹ́ o àṣe tún ṣe. Adé ó yá máa gbóhùn mi rò òkun ẹ̀fún òkùnlẹ̀lẹ̀ ó yá máa gbóhùn mi rò ọ̀sà nítorí ẹni méjì kú kọ́ nítorí ọ̀rẹ́ mi dáadáa ni fáyidá ọmọ ọba gbọ́lá tí sọjọ́ mi lò lò oníkóríjó pẹ́ láyé. Okú ọdún ọmọláyọ̀ okú ìyèwò àmọ̀kẹ́ lójú okú ọdún oṣù fún àṣeyẹ lágbára ọ̀nà wọn bá ó yára òní kú mọ́ lójú. Ọdọọdún ní sáfọ́ máa ń rúwé ọdọọdún lè rù àwọn ọdún òní dé ká má ṣe rọ́mọbì lórí àtẹ àmọ̀kẹ́ kó sọdún owó ọ̀rẹ́ mi kó sọdún ọlá ìmùlẹ̀ mi kó sọdún ìláwùjọ ìkònà òní kú ọ̀ òní kókòdò òní jẹ́gun kẹ́yìn ẹran òní àtisà kẹ́yìn aṣọ ìgbà rẹ tí wàá lù yí ọlọ́run ọmọ òní jó tán òní búrìbùrì kó bá wọn jíjó ẹ̀sìn ọmọ aráyé òní fẹ́ gbà fún ọ lóúnjẹ jẹ. Wà á ti máa gbọ́ aláṣẹ ètò ìdàntì tí wọ́n sọ ìbàjẹ́ àwọn tèmi adúmáadán èyí fújò owó èyí mẹ́nu fún àrẹwà lóbìnrin olóríire ni onínúure ọ̀rẹ́ òtítọ́ adùnbánì mátòsí. Fáyidá ẹ̀mí ọ̀wọ́ o ikú tó yẹ mọ́ ní ìjà ọgbà lọ́wọ́ mi lágbára ọlọ́run ọba oṣù òyì mọ́ ẹ̀ òsì tí fòṣì lùgbà ó yá jẹ́ ìdílé bá ń gbọ́lá ìwọ ni ìkóró máa kọ́ ìkóró máa kí sọ́sẹ̀ mi òye alárámọ́ ìkọ́nìyàn lọ́rọ̀ kọ́nìyàn lẹ́jọ́ tí wo tó wo rọrọ̀ má bàa dálẹ̀ ìwọ lọ máa mórí iṣu tó gbólo abìdí iṣu ràbàtà lébè tí wọ́n kórìí kí àwọn bàbá tó bí ọlọ́mọ ìkóró òní kẹ́kẹ́ tó lẹ́kẹ́ fi gbogbo ọmọ gbé ọkọ̀ gbogbo wa rí sọ́tọ̀ sọ́tàn àmọ̀kẹ́ ó yọ ilé màmá tó bí ọlọ́mọ àwọn ọlọ́mọ ìjẹjà ọmọ rẹ ọmọ àṣà ọmọ gbógbóngbò ọmọ òjòwò ológbò méjì ìbálú méjì àfikọ́ tọrẹ ìyá ọmọ okó gbọgbọrọ òkè tá kọ́kọ́ ọmọ ògbò bàbà tí ó ṣe é fòlòkù àwọn ọlọ́mọ igi owó tí ń so tí wọ́n ń korí kí àwọn yeye tó bí ọlọ́mọ. Happy birthday to you o ìfẹ́ mi àtàtà àìmọye ọdún ló ń ṣe lókè